Iba ṣe òpẹ́ni fún lọ́lọ́run. Iba Olódùmarè ọba ayéki mọ́ yé lọ́ni mọ́ wọ̀wọ́ mẹ́rin ayé. Iba elawori arbeyilere la finigu la do eni ti Olódùmarè kopayo ẹ̀dá ọmọ olúwori ọbọ. Iba ṣe ìlà ọ̀run. Iba ṣe ìwọ̀ ọ̀run. Iba ṣe àríwá. Iba ṣe ìwòsó. Iba ọba ìbàláyé. Iba orúnọkẹ. Iba ti wọ̀ ọ̀run. Iba ọlọ́kùn asọ̀rọ̀ dayọ̀. Iba afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ ìṣẹ̀lúwàyé. Iba ọ̀gẹ̀gẹ̀ ọba. Iba dídí ayé lọ́bẹ̀rẹ̀. Iba ọba àwọn ọba. Iba ọ̀gẹ̀dìbìrì ọba. Tí ẹ̀ ń bọ̀yọ̀ ìkódà. Iba àtẹ ìka ẹni Olódùmarè. Iba ọ̀dẹ̀múdẹ̀mú kẹtẹ́. Alẹ́nu máa fọ̀ òun. Iba ṣe àwọ̀ ikú ẹmẹsẹ̀ ọ̀run. Iba ọ̀run. Iba ọ̀rẹ́ inú. Iba ìpọnrítì ọ̀wà lọ́run. Iba kọ̀rẹ́. Iba yàlámọ̀pín. Iba ọ̀dọ̀ àrọ́ àti ọ̀dọ̀ ẹ̀yẹ. Ọ̀run ọ̀rí nílẹ̀ ẹ̀ọ́yìn ẹ̀ọ́yàbọ̀ ọ̀hún ti ẹ̀rí. Iba ẹ̀ṣú ọ̀dàrà. Ọkùnrin orí ìta ọ̀rẹ́ òkè ìtàsí àwọn fi ìdárẹ́ lálẹ́. Iba òṣèṣì ọdẹ mata. Iba ọ̀húnàwọ̀ ọ̀nìlẹ̀ kangu ọ̀run. Iba ọbàdàlà òrìṣà ọ̀ṣẹ̀rẹ̀ ìbọ̀. Ọ̀nì kòtòkòtò àwọ̀ òwúrò. Ikú ìkẹ́ ọba pátápátá tí wọ́n ẹgbọ́dẹ ìrànjẹ́. Iba yẹmọ́yẹ ló bẹ̀rẹ̀ rẹ̀. Iba oṣùnà lórí ìyá ìgúnnà rẹ̀ wá obìnrin. Iba olùkọ́sọ ìdábàmbí ọmọ àríbá ṣẹ̀hún. Iba ayálà iye ayá lọ́rùn ọ̀yá olùwẹ́kọ̀. Iba ìbejì ọ̀rọ̀. Iba ayé ogúngulọ́sọ làǹbọ̀ yẹyẹ ayé. Iba àwọn ìyá mi àlọ́gọ́. Ìsìwú àpọ̀ni máhàún. Iba Ọ̀rúnmìlà ẹlẹ́rìí nípìn. Ikú dúdú àtẹ̀wọ̀n. Ọ̀rọ̀ tọ́ sí bọ́bọ̀ ọ̀nà. Iba àwọ̀ àkọ́dá. Iba àwọ̀ àṣẹdá. Iba ojúbọ ọ̀nà mẹ́fà. Àṣẹ.